ọmọ Saki Ogun Oriki agbede ọ̀rọ̀ bàbá ará ìlágbẹ̀dẹ ọmọ oníná ẹ̀sán òkè apẹ̀sán ọmọ òwúlẹ̀ wúwo ire ló ń bọ̀ ló mọ́kọ wálé bẹ́mi náà ní múṣùgbọ́n lágbẹ̀dẹ ọmọ bí ò sí oníre a ò rògbò bí ò sí oníre a ò yẹ̀nà bí ò sí oníre a ò ní mẹ́rù ṣékélé ṣáájú òkè túlú igbó tá a ti ń bá sábàrí ọmọ tó ruru níwájú ológun asábàrí ó kọjá ológun òní kéré bó bá dijọ́ ìjà ẹja jọ sáré pa sábàrí bó bá dijọ́ eré ẹja jọ sáré polókun ẹ̀yin lọ́mọ àdọ́kọ níbi owó gbé ń so onímọ̀gùn ọmọ àtọ̀run mẹ́ẹ̀dì àlè ọmọ aṣàlè jẹ̀jẹ̀ bí ẹni tí kò róbìnrin rí bẹ́ẹ̀ bí ogun bí ìgbà ya ń bẹ lọ́dẹ̀dẹ̀ bàbá wọn a kì í fẹ́ wọn nírè kápò ṣe owó níní rí ìgbà ńlá ni bàbá yín fi wọn owó fáyà bàbá finá wọn kí ọ̀pọ̀ ṣeun bá finá wọn sì tún kí ọ̀pọ̀ ṣeun torí fínà ó ń bẹ lọ́dọ̀ alágbẹ̀dẹ o.